pe ko to pe ke ko si wa ki un fi ha o ni o bo si ko to yen gbogbo en to ba se wo lomi aje lomi aje e ma lu si cardio bo gbe ko to omi a ko si fun ra e ko si fun ra re lo la la da bi ta nlo mo wo boju en to ba se wo lomi aje bo gbe ko to omi a ko si fun ra re wo la la da bi ta nlo mo wo gbe en to ba se wo lomi aje lomi aje gbogbo ko to omi a ko si fun ra re lola la da bi ta un lo ma gbogbo to ba se wo lomi aje gbogbo ko to omi a ko si fun ra re wo la la da bi ta un lo ma wa gbogbo to ba se wo lomi aje lomi aje gbogbo ko to omi a ko si fun ra re lola la da bi ta un lo ma gbogbo to ba se wo lomi aje gbogbo ko to omi a ko si fun ra re wo la la da bi ta un lo ma ola adidi sa dalia da bi Ali Adabi Ali Mudabi Asila Jaji Bisa Jirati Wali Uduani Ari Janabi Wali Fakuwa Fali Toikul Temwaru Fuli Kuli Adabi Wa Induni Tamasi Abi Fakuli Lima Bili Arabi Alajani Alajinani Ataile Kun Ababi Asibu Fi Kabiati Wala Yurome Mithiribi Alajani Alajinani Ataile Kun Ababi Analabi Bu Amadu Analabi Bu Amadu Amadu Isimi labi Bushagibi Isimi labi Bushagibi Olorun ko wola aladabi Olorun ko wola aladabi Enu rido ko ma sunkun omo Olorun ko wola aladabi Enu rido ko ma sunkun omo Enu rido Olorun ko wola aladabi Enu rido ka ma sunkun won Won ti n gbebo won n gbebo wale Won ti n gbebo lati Eko wale Enu rido ka ma sunkun won Olorun ko wola aladabi Enu rido ka ma sunkun won gbe lo si te ta ba gbede lorin e mo gbe wale ta ba gbede lorin e gbe lo si te enu rido ta ma sunkun won olorun ko wola aladabi enu rido ka ma sunkun won laye laye ko ni ribe fun yin amen o ti to bi odun merin ni se bayi an bo lati ko na ni awon e ma npe mi sawon le ko bo le wa mo ni mo wa ni oniko ba wo ah o ni awon e won ti po ni eh ito ogunbo mo ni pe kini won ni ota mi ku mo ni emi sola ebi oku o ade ade pinpinpin nigba ti mo dele loto mo ra won eyan ah tani ana o si ku mi mo ni e si won robo wa sagbaji pe e be wo pe so ti ku loto ni ebi o ni ku ni si o amen if you think you to me you go ku inshallah so don't think iku to me olorun wola pe ara mi dide lati ba yin stamp orire yin gbogbo eyan kola han mi ma nlo be fun olorun wola fa gba won provoke fa gba sibe sibe wala olorun sanu fa gba olorun moja risare yin amen e ma gbe lo te e ma gbe lo te e ma gbe wale
àwọn àgbàlagbà kò dákan fojú rírì kúrì ọlọ́run ní síbẹ̀ fún yín amínà ọlọ́run ní síbẹ̀ fún yín amín gbogbo àwọn afá wa tí wọ́n ń bẹ ń bí táwọn náà jẹ́ aṣọ tí gbà ń lò ọlọ́run mọ́ bọ̀ wọn lọ́rùn wa amín látòrí ṣéhù sátár sátátír ọlọ́run mọ́jẹ dọ̀tí amínà mọ́jẹ kẹ dọ̀tí mọ́jẹ rírí amín ọlọ́run wo láàánú ọlọ́run mọ́mọ́ tí mò ń sọ ọlọ́run dákun má pàdé ọ̀rẹ́dà sí òdì kejì fún yín amín wọ́n láti yín àbáwọ̀ pẹ́yẹmí àti fáwọlẹ̀ alámi àfáwọ̀ àgbà ọlọ́run jẹ́ ẹlẹ́kẹta wọn ọlọ́run já rí yín pẹ́ ọ̀wọ́n àbàrígà ọlọ́run dákun má fi yín fáyé mú ọlọ́run mọ́ jẹ́ èyàn àwọn ọmọ èyàn rẹ́rìn bàwọ́n àbàrígà ó kọ yín orí ahán gbogbo àwọn ọ̀tá ọlọ́run ló wà ọlọ́run mọ́ là yín wọn ò kí ẹ ṣiṣẹ́ fún ara yín ẹ ń ṣiṣẹ́ fún lù ni àwọn ó kọ yín ní dákàkì tó bá sọ pé ògo lọrin bàwọ́n àbàrígà náà ni àìpẹ́ yìí bàwọ́n àbàrígà tún yìnbẹ́ nìkan fa lórí fóònù tẹnìyàn tó mọ tún rìkọ́ọ̀dù òun tó ń play rẹ̀ káàkiri èyí sì dá kó jẹ́ pé nítorí ìlú lèèyàn fi ń jà kó mọ̀ jẹ́ pé ìlú wa ń jà nítorí èèyàn tó sọ pé òun ló lọ kó wà láwọn wa bá wa ní ilé o bọ̀ ẹ̀yin lẹ̀ ń jà fún ìlú ni ọlọ́jọ́ mi yóò gùn amínà wọ́n fi hàn kan ṣe yín amín ọlọ́lá hawúlá wàlá kò wọ́ta ìlàbílà alìlà azìn máṣá aláwò lákòótá ìlàbílà gbogbo tó ti ń pin kálukú wa lẹ́mìí ọlọ́mọba àyànjú ẹ̀ amín ọlọ́mọba àyànjú ẹ̀ amín àwọn ọmọ tán kó fún mi tán bẹ nílé ẹ ọ kàdé mi máa tọrọ náà nù gbogbo àwọn ọmọ yẹn ọlọ́run sọ wọn di báwọn bí wọ́n ṣe ń fẹ́ amín èmi èyí ò ti rò pé eléyìí ò lè dìyàn láyéláyé tàtú ń bẹ lójú ń bẹ lápá ń bẹ láyà ń bẹ lóko gbogbo ẹ kò jọ ẹni tó lè jẹyàn kódà àwọn mọ̀lẹ́kà gan wọn ò lè níbẹ̀rù lára tó bá wọn ju báwọn náà lọ ọlọ́run lákun bá ń sọ ogún wọn dèèyàn amín tán á ní kí ni èrò tèmi kódà tí n bá kú báyìí ọlọ́run mọ̀ pé èrò mi náà ni pé àwọn ọmọ yìí wọ́n ti wọ́n pọ̀ apá mi gan kò fẹ́ ka mọ́ ọlọ́run lákun bá ń sọ wọ́n dèèyàn amín bá ń sọ wọ́n dèèyàn amín tó bá wá sọ wọ́n dèèyàn tán dá àwọn ọmọ wa náà ẹsẹ̀ wá jẹ́yàn amín torí tó máa fáwọn bá jẹ́yàn tó máa kí ó bá jẹ́yàn wàhálà ó pọ̀ ọlọ́run dáhùn ọmọ kí wa ó jẹ́yàn amín wàá jẹ́ kán dàbí wa amín mọ́ wàá jẹ́ kán dọ̀ta wa amín ó ń ti tẹ̀mí bọ́ ni o ntẹ́mi fẹ́ràn nù mọ́ jẹ́ kán dọ̀ta wa amín ọlọ́lá hawúlá wàlá kọ́tà hílà bílà ọmọ mi ń bẹ́ ń bí àwúyé ọlọ́run ìràwọ̀ rẹ ti wà lókè ọlọ́run ní jọ jábọ́ amín ọmọ mi kejì tó ti kílógé olóòtú olóòtú ìràwọ̀ rẹ mọ́ jọ jábọ́ amín àti gbogbo yín wọn pọ̀ bẹ́ẹ̀ kọ̀mándà náà bẹ́ẹ̀ lọ rí àwọn sàwùtí arẹwà gbogbo wọn ọlọ́run mọ̀jẹ̀ padà yẹ̀yẹ́ amín tẹ́ ẹ̀ bá ń rórin kọ mọ́ kílẹ̀ máa ṣe sẹ́mọ̀ lọ tó ṣí àlódé ni ọlọ́run mọ̀ sí bẹ́ẹ̀ fún yín o amín sàwùtí arẹwà èèyàn mi ni ọ̀rẹ́ mi ni olólùfẹ́ mi ni mọ̀jọ̀ jábọ́ láíláí amín ọlọ́lá hawúlá wàlá kọ́tà hílà bílà máṣá aláwùlá kú wọ́tà hílà bílà bílà Aki Alfa wa ti wa ẹja parọ pe Allahu Akbar MC MC ọdọ baba wa alaji agba MC ọdọ baba wa alaji agba baba alaji agba ki won ma binu o ki aida fe ni joko ba